ìràwé igbó kó má jẹyà ó jẹ́ igbó ìyá mi. ìràwé ọ̀dàn kó má jẹyà ó jẹ́ ọ̀dàn o. ẹlẹ́dàá rẹ ẹlẹ́dàá màmá rẹ ẹlẹ́dàá bàbá rẹ kó má jẹyà ó jẹ́ ọ. ọlọ́run ọba mo tún ti dé bí mo ti ń dé o. tún ti dóde náà mo fẹ́ mọ̀ kí arére lẹ́dẹ̀ ọkọ. wọ́n rí mo kí ọ lóde bàbá rẹ̀ mo kí ọ lóde ìyá rẹ̀ ìyá mi Lizzy Anjorin. Anjorin nínú ayé ẹni bá bọ̀rìn yóò dọ̀tọ̀tọ̀ èèyàn nínú ayé bẹ́rù bá bọ̀rìn yóò dọmọ bíwọ̀ bàbá bọ̀rìn yóò dọ̀tọ̀tọ̀ èèyàn. òkú ọjọ́ bí tòní o ìyá mi olóríire Aishatu onínúure ọlọ́kàn rẹ̀ ni ọ́ nínú ayé gbogbo. ọ̀rí ìmọ́lẹ̀ àṣà súre fún ọ lóde tó ní oko gbórílẹ̀ yìí pẹ́ sóhun rere ni. kó o pẹ́ láyé kánrin kése àgbo èwú ni tọrẹ́ kó o lolẹ̀ yìí pẹ́pẹ́pẹ́. àgbo èwú ni tó ṣe ooo ìyá mi máa ń sàmì. àgbo èwú ni tó ṣe kó o gbórílẹ̀ yìí pẹ́ o sàmì àdúrà. ẹni bá ní òkú kán máa fọwọ́ ara wọn gbéra wọn sí ni. Èdùmàrè ò ní jí owó lulẹ̀ bí ògiri láyé tó wá. ọ̀rí kọ́ọ̀nà sẹ́lẹ̀ jẹ́ wọn ọmọ kó o pẹ́ láyé kánrin kése. ìjà rán ni ó mọ rẹ yìnyín alágbẹ̀dẹ òsì bàtà òní gbénú odò kó tún tẹ̀rì. ìyá mi Aishatu onínúure ayáre lẹ́dẹ̀ mo kí ọ lóde bàbá rẹ. èkó ni ọ arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ afínjú ni ọ lè bàbá tó bí ọlọ́mọ. ọ̀rí bá fínjú bá wọjà wọn rìn gbẹ́dẹ̀kẹ́ nínú ayé ọ̀bùn wá wọjà wọn pàṣẹ ọ̀sìn ọ̀rí ọ̀bùnra ìrà nírẹ̀rù àfíjú wọlé o. ọ̀rí ìyá mi ìmọ́tótó ni ọmọ tó mọ́tótó tó dàbí ẹ̀gbin. ìyá mi Aishatu eyín fẹ́ràn ẹnu ó fi ṣeré irun fẹ́ràn orí ó fi ṣe bùgbé nínú ayé gbogbo ni. mo kí ọ lóde tòní o kó gbórí ilẹ̀ yìí pẹ́ sóhun rere Anjorin. ọ̀rí kọ́kọ́ ń gbórí ilẹ̀ yìí pẹ́ sóhun rere ni. aráyé oníkọ̀wọ́ àbúrú sí ọ ẹni ó bá ní òkú kan mọ̀ kígbe oró nílé wọn ni. abẹ́yẹ funfun bí ike ìyá mi dára lẹ́wà bí egbin. dára lẹ́wà ó ju egbin lọ nínú ayé gbogbo ni. ìyá mi wẹ̀ lódò gbogbo ọmọkùnrin yọwọ́ ọ̀sẹ̀ ó ní pé kọ́kọ́ gba tèmi ní ọgbà mọ́ gba tòun tèmi ní ọgbà mọ́ gba tiẹ̀ tìyín ní ọgbà. àárín èkó arómisálẹ̀ gbẹlẹ̀gbẹ ní ọ nílé bàbá tó bí ọlọ́mọ. báńkì bàbá mi aláàfin tó ju ọba bí kan lọ bá bomi ní ẹrú jẹjẹ ní gbogbo ilẹ̀ kílẹ̀. àárín aláàfin èkó ojú pẹ́ kókó tí ò fọ́ mo kí ọ lóde bàbá rẹ. ọmọ olóòsà kútere òòsà ní òsẹ̀ mọ̀sẹ̀ kútere òòsà ògbòbí kútere porí ọmọ àrí ìṣẹ̀dọ̀ kólé ọmọ àtùpàdúkàràn ó ń jóni lọ́wọ́ wọ́n ń tún un ṣe. àwọn tí ń jó lọ́wọ́ wọ́n fi bànú nílé bàbá ẹ̀yìn ni. èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ìyá mi kó o gbórílẹ̀ yìí pẹ́ o ìgbà ọdún kan ni fún ọ. happy birthday to you mo kí ọ ìyá mi Anjorin long life and prosperity ni mò ń kúkú tọrọ fún ọ nínú ayé. ọ̀rí ò ní kàbùkù láyé tó wá àbùkù oníkan o àbùkù oníkan o èmi ìmọ̀lẹ̀ àṣà súre kó o gbórí ilẹ̀ yìí pẹ́ o sàmì ẹ̀.